àríwá wá mi délé wọn ò bá mi lé. wọ́n ní mo ti bọ́ ọmọ Adéṣọ̀kan lọ. Àdìó Adé Ọláníyì ló ń ṣọjọ́ bí lónìí. Abíọ́lá Samiat ló rán mi iṣẹ́ o. ìyàwó rẹ̀ tòótọ́ ló pé kí n kólù kó ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ kí n máa ka dé orí òun ní mẹ́sàn-án mẹ́wàá. ẹnjìnì Ọláníyì ńlẹ̀ ọmọ ológo 5G tó ṣá prápra. Musbaudeen ọmọ Adéṣọ̀kan ó ti ṣọdún èyí náà kórí ó dán sí kò sì túṣẹ̀ mí. ọlọ́jọ́ bí òní o Ọláníyì Àdìó ìwọ ló lónìí o lè gara tán kó gbé bọ́dì sókè. ńlẹ̀ owó ọkọ̀ Abíọ́lá máa dá kọjọkọjọ gbogbo ohun tó kójọ ò ní dàwátì. ó ti yá ọmọ Adéṣọ̀kan ládé orí ọ̀kí tí ò jọ tẹyẹkẹyẹ. ìyẹn fi ń pé ẹ máa yọ́nú sí ẹnjìnìà Níyì tó pọ́dún tuntun lókè èèpẹ̀. ọlọ́jọ́ bí òní o Ọláníyì máa gbóhùn táyà rẹ̀ pé wí fún ẹ. olólùfẹ́ mi ìfẹ́ tó ní sí mi ló mú mi fẹ́ tí mo fi ń sọ fáráyé pé you are the most special man on earth. ó pọ̀ ta ló sọ pé kò pọ̀ kẹ̀. orí Ọlọ́run láyé Àdìó Ọláníyì gan ni OPP tó pọ̀ pa. ó ti yá ọmọlé Balógun kú jẹ́ èèyàn lóṣogbo. òkè ló wà ò ní jábọ́ ibi gíga láyé rẹ̀ ò ní relẹ̀. ó yá sọ̀rọ̀ ẹnjìnìà Níyì sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́bọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. ńlẹ̀ bàbá Idris Ọláwálé bàbá Niam Alátẹ́jú òní kánjú kú bàbá Mazid Ọlákúnlé gbogbo ara ní ṣẹfúnṣẹfún fi ṣajé òní mọ̀ṣì. aláṣẹ Mislabtech Company Nigeria Limited ló ń ṣọjọ́ bí o. construction of stainless steel ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ wọn kẹ́ ẹ lọ bá wọn dòwò pọ̀. ọlọ́jọ́ bí òní o happy birthday to you Musbaudeen Ọláníyì Àdìó. every April 10 is your day. tọdún 2021 ló pé ìní gbogbo èèyàn ṣe ń bọ̀ yọ̀. ó ti yá jẹ́ǹsì ẹ̀dẹ́lé bàbá tó bí ẹ lọ́mọ nílé ìyá rẹ pẹ̀lú. ìbá wọn lọ́mọ Òṣogbo Òròkí Àsálà Ìrèmọ̀gún ni wọ́n nílé bàbá àtìyá tó bí ẹ lọ́mọ. ìbá wọn lọ́mọ Àwíṣẹ Tarúgbó Tómidán Àjọsúlẹ̀mọ̀ lọ́ṣogbo ni. ṣé èsúrú ni wọ́n ń jẹsùn lọ́ṣogbo Òròkí àkàrà ni wọ́n ń jẹsùn níjẹ̀ṣà èsúrú bàǹbà ni wọ́n ń jẹsùn lóròkí ilé. ọlọ́jọ́ bí òní o Ọláníyì ìbẹ́yìn lọ́mọ Ààrẹ Òpẹ́tà nílé bàbá àtìyá tó bí ẹ lọ́mọ. Ààrẹ Òpẹ́tà wọ́n ní báàrẹ̀ mi bá pẹ́tà ẹ má ṣe gbà á lọ́wọ́ mi. ìran bàbá yín lọ́mọ ládé sojú ẹ̀yà tí ń ṣekú pẹ́ mú. ìran bàbá yín lọ́mọ Akèrègbè sókun ẹmú dẹ̀rẹ̀. ṣé ìlọ́mọ àkùkọ gàgàrà tí kò tọ̀sán tòru nílé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ àkùkọ gàgàrà tí ń bá arúmọlẹ̀ píhùn. ọlọ́jọ́ bí òní o ẹnjìnìà Níyì tó bá wá ń gbọ́ kíkì yìí ìyàwó rẹ olólùfẹ́ rẹ tó fẹ́ dénú ló ń pé happy birthday to my darling hubby.